ó fẹ́ wá jáde lẹ́nu. padà ọba ni mí mo sì pa lórí ohun gbogbo. èmi tí mo jí lóru tí ń dẹ́rù bara mi ń dẹ́rù bara mi. ìwà àyín torí bàbá mi wàjà mo wá torí mo fẹ́ wá gorí ìtẹ́ bàbá mi. ìwọ aládé lọ́jọ́ fún òkúta mo bẹ̀rẹ̀ ní àgùntàn. ọ̀gbẹ́rọ̀ bó bá jẹ́ lóòótọ́ ló pera rẹ lọ́ba wọnú agbọ̀njú lọ. ọmọ mi ò wá kájà agbọ̀njú. ọmọ rẹ ló pera rẹ lọ́ba. mò ń bọ̀ ní o ìtì ìdè. Abádédùn kẹ́ gangan ni kábíyèsí tọ́ sí mi. yóò mọ sọ̀hún yóò mọ síbi ni kó fọ́ ọ̀dọ̀ mú káà mọ̀ sí mi tí wọ́n ní. dúró bẹ́ẹ̀ kẹ́kọ̀ọ́ bó ti sẹ́yìn kúrò láàfin mi. ẹ wọ́n bìrì. wọ́n ti pa ìdànù bẹ́ẹ̀ mo wí. lẹ́ni tẹ̀mí ti rò wípé òkú rẹ̀ ni wọ́n gbé wá bá mi nílẹ̀ àjọmọ́lé. gbogbo ẹbọra kéékèèké tí ń gbẹ́nu afẹ́fẹ́ ẹgbọ́n mi sẹ́sẹ̀. a ti tò jẹ́bo lóòsà mi lọ́wọ́ ó kú bàbá ńlá bàbá tó bí pọ̀nrín bàbá ẹni tí ó bọ̀. ọmọ ọba yìí bẹ́ẹ̀ ni gbogbo ohun tó ọmọ ọba bá sì náwó gan báyìí dandan ni kò tẹ́ lọ́wọ́. wọ́n ní kọ́ ọ̀sẹ̀ ẹni tó jẹ́ fún mi ọ̀hìn ṣọmọ mi. àdìtú lọ̀rọ̀ mi Elédùà ló dì í òun nìkan ló sì lè tú.